ìjẹ́ mi kan rò lórí ọ̀rọ̀ yẹn ni pé èmi ò rí gẹ́gẹ́ bí hero kódà tó bá ṣe é ṣe ká pé ibi tó dáa ni lóò eléyìí tí mo fẹ́ sọ ó wà debatable owó tó gbà for that 2 years ó yẹ kó dá padà torí kó já Nàìjíríà ló lè ní ṣùgbọ́n ó wà debatable people will tell you pé ó render service about a week ago ni wọ́n mú ẹnìkan tó ní lọ́ọ̀yà lòun tó dẹ̀ padà jẹ́wọ́ ní kóòtù pé òun sọ́ọ̀rì aṣọ ìgan òun rí ibì kan ní pépà gbé now àti nírú àwọn nǹkan bẹ́ẹ̀ incident ẹ̀ pọ̀ Nàìjíríà gan tó lọ bẹ́ẹ̀ but for Inaji ó ti resign whether wọ́n wá prosecute ẹ̀ tàbí wọ́n ṣí ilẹ̀ ìròbófin kankan sọ ipe kan fìyà jẹ fún ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ because àwọn tí irú ẹ̀ṣẹ̀ mọ́ lórí tẹ́lẹ̀ wọ́n fìyà jẹ wẹ́rẹ̀m wọ́n fìyà jẹ former governor Katsina State and so many others. torí àná ló fi ń pọ̀ sí. good kódà bàbá yìí tó wá láti Kogi Dino Melaye ìgbà tí wọ́n sọ pé òun náà ó ṣe bákan kò ṣe bákan ní wọ́n rí i pé nínú àwọn iṣẹ́ rẹ̀ kan tó ṣe you read geography or something ló ní pé wọ́n rìkọ́dù pé lecturer ní rìkọ́dù kílẹ̀ ló fi wọ academic gown wá sí inú senate nígbà yẹn gbogbo wọn lọ bẹ́ẹ̀ yẹn àárín kankan tí wọ́n rí lè mú jáde pé wọ́n prosecute wọn pé Dino jáde o. kí ni iṣẹ́ tí house máa ń ṣe kó tó di pé wọ́n fọwọ́ sí mínísítà tí ààrẹ tó bá fọkọ̀ wọn ránṣẹ́. house oníṣẹ́ kan DSS ló níṣẹ́. Okay. DSS ni ó lọ wo report tí a bá dẹ̀ wo pé I want to use myself as a case study when I was contesting wọ́n pè mí wọ́n dẹ̀ lọ ṣiṣẹ́ wọ́n lọ ṣèwádìí lórí certificate àti ibi tí mo sọ pé mo ti ṣiṣẹ́ wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n eléyìí tí wọ́n wá ṣe I don't know why bóyá ṣe pọ̀ lọ́wọ́ wọn because wọ́n máa ń wádìí dáadáa ìdí nìkan máa ṣe step ẹlòmíì down tán fi ní fún lápọ́nmẹ́ǹtì but máa yìí ti sòótọ́ or let me say pé òótọ́ ti ṣí àti rí òótọ́ kò tí ì confess pé nǹkan yẹn rí bẹ́ẹ̀ ó sà ti kọ̀wé sílẹ̀ èmi ń wò bóyá kí Nàìjíríà dáríjì. Honourable Speaker. ṣe rí ìyẹn ogún ọdún. a máa jóni lọ́wọ́. a máa jóni lọ́wọ́ and the house stand sorry ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí the senate they have oversight functions they have a committee that are on ethics and privileges. Yeah. This so-called certificate verification and authentication falls under their purview. You cannot just tell somebody to come and say bow and go without doing a proper check. Iṣẹ́ tí wọ́n ní a ní DSS ní àwọn normal commission DSS. The moment the president party forward it up ṣe ń gbọ́ sí wọn àwọn náà forward ẹ̀ pé kí DSS confam. DSS làwọn forward findings wọn sí house padà. But these are our findings. Yẹn ló máa determine whether that person o bóyá wọ́n á gbà o or wọ́n á reject ẹ̀ and they will give the reasons. So when the senate fail in their responsibility lẹ́pọ̀ pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ náà kí náà bá débẹ̀. Many of them if you want to come to equity must come with clear hands. Kí làwọn náà kí náà bá débẹ̀. You see, let me tell you something. Rub my back, I rub your back. Is what is happening. Àwọn tí wọ́n dẹ̀ wá expose àwọn tó bá ti ṣẹ̀yàn nú wọn ni. Làṣírí máa ń tú. Àṣírí ò sábà tú nílùú yìí but ẹnìkan bá ti ṣe ẹnìkan tàbí tán rí pé things are not going in the proper way or ẹnìyẹn ò fall in line mọ́. Àwọn owó tí rí kò tíkù dà mọ́. Ṣé understand? Ó ti ṣẹ̀ wá and such people no man really expose tó máa ń tú àṣírí wọn Nàìjíríà but the point is this èmi ò like nǹkan yẹn tí n wọ́n ló like it but the point is this only wípé where are the checks and balances? Mbolati fail like we said the other time sir he shouldn't have gotten to the level of performance kó tó di pé wọ́n ease out even before he takes up the appointment tó bá take it up kò kó last for so many years before he's found out and that's why the chances of getting away in Nigeria the moment you can rub people's back here you will go scot free. The moment you know your way ni o. The moment you know your way and you know how to go about it you will skate through and I'm now calling on the DSS now. I was working with somebody and a DSS man told me pé kéèyàn tó gbàyàn sí iṣẹ́ you need to look at his past where he's coming from. Are you getting what I'm saying, sir? Especially public officers. Where he's coming from. You need to look at his past. You look at where that person is coming from. You need to look at kí ni iṣẹ́ tó ṣe. Ẹ jọ iṣẹ́ yọ kan tí mo rí tó yẹ pé ó tún burú bẹ́ẹ̀ yẹn ní broadcasting.
with the proliferation of radio stations ẹnìkan balẹ̀ iṣẹ́ kan jẹ́ nbì kan á dẹ̀ lo bomi wọn á dẹ̀ tẹ̀wọ́ gbà they won't no recourse to where it's coming from wípé lágbájá yìí lọ gba reference wà níbi tó ti ń bọ̀ kí ni conduct ẹ̀ ń bẹ̀ wọ́n wá ní ẹ̀gbà ẹlẹ́gbà lẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́ I've never seen ṣé ń ṣẹlẹ̀ medical ṣé ń ṣẹlẹ̀ ní law ṣé ń ṣẹlẹ̀ ní other professions even in teaching it doesn't happen o lè ṣe when government kan ti blacklist them because come abo but you see it's so common in our job tá n ṣe yìí. àwọn tó máa borúkọ iléeṣẹ́. wọ́n tún máa borúkọ iléeṣẹ́ yẹn jẹ́ bò mí níbi táwọn wọ́n tún máa borúkọ iléeṣẹ́ yẹn jẹ́ what kind of people is that irú àwọn ẹ̀dá wo nìyẹn so the same thing tá à ń sọ yìí our media tá à ń sọ gan is happening within the media firm. tẹ́gbẹ́ nǹkan burúkú ni I know somebody who left my office. So you understand that we go to another media house mi sáré gbàjọ́ kejì ìwà burúkú díẹ̀ lòun tó balẹ̀ jẹ́ bákanbákan. wọ́n rò pé àwọn ti competition ni. and it's no competition I encourage impunity ni torí tó ṣe fún ọwọ́ ìṣẹ̀fẹ̀ yìí náà. very unhealthy. so we need to cross check people's background káwọn background wọn níbo náà ti ń bọ̀ because wọ́n ní ẹ̀kọ́ wọn lójó ló ń ṣekú pa wọ́n. àwa náà ṣe irú ẹ̀rín bí ó padà ṣẹlẹ̀ sára náà. that is it. nítorí ń tọ́ ń ṣe bí ó ti ń bọ̀ padà sí fáwa náà. because ẹ̀yin náà check ẹ̀gbá lẹ́tà ẹ̀gbá lẹ́tà bí tó ti ń bọ̀. so that is what normally happens in general for ọmọ tí mo sọ ọmọ 18 years tó ṣe ń dàgbà tó dẹ̀ ń balẹ̀ jẹ́ kiri just 18 years boy. Are you getting what I'm saying? So the same thing when it comes to the so-called government jobs and when it comes to picking commissioners àwọn commissioner lẹ́nà àwọn ẹ̀kọ́ ẹ̀ ní láti cross check his special adviser and that is why we don't have good farabalẹ̀ fẹ́mi so cross check his special adviser kọ́ni that's why we don't have good advisers. But that is why we don't have good advisers we don't have good administrators. mo bọ ọ jẹ land sẹmi lẹmi land ọ jẹ land ọ lè rọ́ọ̀ṣì mi èmi ò rọ́ọ̀ṣì ẹ̀. ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán. ẹ yára. speaker yára tó dàbí fẹ́ da ogun tébù. wọ́n ti sọ nǹkan tó bí. àìgbé kínní yẹn tí ọjọ́ ọmọ pé ó ti da ogun. sẹ́ni wọ́n ní there is safety in the multitude of good counsel. ṣé n gbọ́ kí yorùbá ẹ̀ safety in the multitude of good counsel òkú gbọ́ yorùbá tẹ́lẹ̀ tábà ní kí n ta ló ń bẹ̀rẹ̀ túmọ̀. bẹ́ẹ̀ni tó ní listing here. sẹ́ni safety àti safety ìwọ náà ló ní tí àìfi dìde ní ọmọjọba ọlọ́gbọ́n ló ní jìnnà sí. ṣùgbọ́n ìtumọ̀ ìbò dá sọnù. ìtumọ̀ ìbò ònú safety in the multitude of good counsel. ní kí ṣùgbọ́n táwọn ọlọ́gbọ́n ṣùgbọ́n tẹ́ẹ̀ bá lẹ́nu tàbí tẹ́ẹ̀ láwòye tẹ́ẹ̀ ní ìmọ̀ tí ò sí tọ́lọ́gbọ́n ìjẹkújẹ òjò kọ́lọ́gbọ́n gbọ́n àwọn náà dó mú gan. ẹ̀mí pé tọ́lọ́gbọ́n bá jẹ dòdò. kọ́ ló ń sọ dúdú mọ́. ibi tí mo wà ń bọ̀ ni. so màá gbọ́ wọ́n ti bọ̀ my friend. Okay. I'm not shut up, my friend. Honorable speaker, I didn't know I know I'm not your friend, my friend. Oh my God. So it's quite unfortunate that this is happening in our country. I think the DSS have already. DSS will fail because iṣẹ́ tẹ́ bá rán wọn ni wọ́n jẹ́ because their house to forward wọn tán ní agbára and go wọn allow fún profiling. house ò ní problem. bọ́ọ̀ gbọ́ farabalẹ̀ fẹ́ mi house wo ni ò ní problem wọ́n pass iṣẹ́ tó yẹ kẹ́ ṣe ní now. house ò ní problem. mo send commissioners yín profile àwọn commissioners àwọn náà ní problem. ẹ ṣe mo fẹ́ contest election. mo dẹ̀ rò pé gbogbo campaign tí mo lọ bọ́ bóyá mo ojú gbá kò ní máa bá mi lu àwọn èèyàn lọ adẹ́tíjọ sọ̀rọ̀ pé àfà báyìí ni ó ṣe rí o èmi gẹ́dẹ̀ mọ̀ pé bọ́bọ́ ikú dẹ̀dẹ̀ gùn ní tí mo bá lò ẹ jẹ́ fún ní kinní kan àti rí president ní nàìjíríà tó ṣe pé ó mú orúkọ ẹnìkan lọ sí senate wọ́n reject lákọ̀ọ́kọ́ ó dá padà wọ́n reject ẹlẹ́kejì wọ́n dá padà ó reject nígbòdì ẹlẹ́kẹrin fúnra ó sì ló pàṣẹ. so without being immodest. honestly the point is tẹ́ bá sọ pé owó ti tẹ́lẹ̀ kó tó di orúkọ dọ́dọ̀ ọ̀sìn. without being immodest mo gbọ́ nǹkan kan and somebody in government dẹ̀ ló sọ fún mi. wípé ntí mo dẹ̀ gbọ́ rí pé there was somebody tó yẹ pé during the election tó yẹ pé ó jẹ́ àwọn akíkanjú máa ṣe lè kiri bí àwọn tọ́gì kankan yẹn ni somebody in government. hello. I'm going. somebody in government ó wà lọ mú irú èèyàn bẹ́ẹ̀ bá
gọ́vnọ̀ ṣẹ́gbọ́n máa farabá ti ṣe ń hùn wọ́n lọ mú bá gọ́vnọ̀ pé kán bá wọn fún position kankan I learnt the governor was bitter ipe irú ẹ̀ ń tẹ́ mú wá yìí lẹ́ni ká fi sí position yìí rí kíní kan kọ́ máa gbowó ní local government ká máa ṣe nǹkan kékeré tẹ́ ẹ lè fún tàbí bí kankan kìbọ̀ kó máa ṣe ẹ wá ní ká fún nírú position báyìí that is integrity torí pé o jẹ́ àpótí o ṣe kankan kò mú ìpè tó bá dé ká fi ẹ́ sí position tó lè occupy no kò mú ìpè ká fi ẹ́ sí position tó lè occupy we put the round peg in the round hole olóńgbé kí nǹkan ṣẹlẹ̀ but àwọn special adviser rí bẹ́ẹ̀ náà torí pé wọ́n need advice wọn from time wọ́n need advice wọn from time bákan bí tó ti need advice yẹn ni àwọn tó wà sane tó wà knowledgeable lẹ́ẹ̀fi síbẹ̀. wọ́n kàn ha lẹ́tà ẹ̀ ṣe kiri ní ìsìn fà tí ìyẹlẹ́wọ́dún wa ní afa ojú títì náà wọ́n ti kọ́ tí wọ́n dẹ̀ start point. ok lọ́sùn. èmi ò dákọ̀ state o mo ní mo mọ state yìí pé mo lè sọ èmi mọ̀ ni ṣùgbọ́n. ibi tó o mọ̀ jù náà lọ́sùn náà. irọ́ ìmọ̀ rivers. so mi ò dé rivers rí o dé kò rí ẹ̀ka ló dé kò rí fẹ́mi tó kọjá kátàbí tó ní omi mo ní kò lè gbé ọ lọ. ṣe é kórè rédíò gbogbo àgbáyé náà. ẹ káàárọ̀ sórí ètò ṣọ́kàn wá orúkọ yín àti ìjẹ́ tí wá sá. ẹ káàárọ̀ gbogbo ilé ẹ káàárọ̀ atọ́kùn. Yes sir. orúkọ mi ni ọ̀gbẹ́ni Babatunde Adéjọrin aṣojú iléèwé Westland University. ṣé mọ̀ pé ní tó bá jọun la fi wéhun epo ẹ̀pà lọ́jọ́ kó sí ẹ̀ lírí orí alábàáhùn jọ àrùn ọ̀pẹ. ìgbà tá à ń sọ̀rọ̀ kí àwọn èèyàn máa ní certificate kán dẹ̀ máa ṣe mínísítà wa kí láì jẹ́ pé ò sí yunifásitì oríṣiríṣi tán lè lọ bóyá kákújúwe Westland University fún Naji àti sọ́dọ̀ yín ló wà ní. ẹ máa sọ̀rọ̀. ẹ ṣe púpọ̀ Westland University jẹ́ ìkan lára àwọn ògbóǹtarìgì ilé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà tí a mọ̀ sí private university tí ìjọba fi òǹtẹ̀ lò ó ti wà ní in operation ọjọ́ ti ta díẹ̀ sí pàápàá jùlọ àwọn ọmọ wa ti lọ fún NYSC program tí a mọ̀ sí bẹ́ẹ̀ ni ìsìn ìlú ìgúnbánirọ̀. Ohun tó gbé wa wá sórí ètò ni pé ní ìrántí olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ yẹn ìyẹn Dr. mo ń bọ̀. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ ń ta ni mo ń gbọ́ ń jẹ́. nígbà tí yẹn sọ̀rọ̀ tó ní ṣe bòkun ni wọ́n. ó wà ní ìrántí olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Westland University tí orúkọ wọn jẹ́ Bishop Engineer Festus Adépọ̀jù tí wọ́n di olóògbé níbi ọdún méjì sẹ́yìn. ìrántí wọn ló mú wa wá láti ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí a mọ̀ sí scholarship program fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá. kò tí ì yé mi o kò yé yìí náà ó yé mi jẹ́ ìgbọ́sùn lèmi ó yé mi. ẹ ṣe púpọ̀. bó ṣe mọ̀ ṣe bí ajá tí ó fi náà sí lánàá tọ́pẹ́ ti bọ́ ọ̀sùn. gbogbo inú mi máa dùn gan yóò dáa fún mi. mo gbọ́ ń jẹ. ẹ ṣe púpọ̀. ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tá a mì ní scholarship 50% scholarship program fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá tó fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ Westland University ní ìgbaniwọlé tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí 2025-2026 academic session. ìlànà tá a là kalẹ̀ kò pọ̀ púpọ̀ fún gbogbo akẹ́kọ̀ọ́ pátápátá tó bá fẹ́ tó ní àǹfààní tó ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ Westland University tí iléèwé wa wà ní kìlómítà 2 Ìwó Èjìgbò Road Ìwàrà Ọ̀ṣun State Ìwó Òjìgbò Road kìlómítà 2 Ìwó Èjìgbò Road ní Ìwàrà ní Ọ̀ṣun State. gbogbo akẹ́kọ̀ọ́ pátápátá tó fẹ́ darapọ̀ mọ́ scholarship program yìí ní oore ọ̀fẹ́ láti wá ṣe entrance examination tó máa wáyé ní ọjọ́ sátidé tó ń bọ̀ yìí Saturday. ètò ẹ̀kọ́ ìdánwò yẹn pín sí ọ̀nà mẹ́ta. Fún àkọ́kọ́ àwọn alágo 10 ní òwúrọ̀ wọ́n á ṣe àkọ́kọ́. Second batch ó jẹ́ ní aago 12. Third batch á jẹ́ bí aago 2. Fún gbogbo akẹ́kọ̀ọ́ pátápátá
tí ó ní oore ọ̀fẹ́ pàápàá jùlọ àwọn tí ò ní admission sí university lọ́wọ́lọ́wọ́ tó fẹ́ darapọ̀ tó fẹ́ ṣe change of institution sí Westland University ní oore ọ̀fẹ́ wà fún ilé owó wa kò dẹ̀ gani lára owó ìdákọ̀ọ́mù ni fún gbogbo àwọn tó fẹ́ darapọ̀ mọ́ wa pàápàá jùlọ 50% scholarship ó wà fún wọn lẹ́ẹ̀kan sí ọjọ́ tí a máa ṣe ìdánwò fún scholarship ní ọjọ́ sátidé tó ń bọ̀ yìí Saturday tó ń bọ̀ yìí ní ọjọ́ ìdánwò wa gbogbo àwọn courses wa pátápátá ni ó wà pàápàá jùlọ fún àwọn tó fẹ́ ṣe nursing àwọn tó fẹ́ ṣe MLS public admin all courses pátápátá lè lọ sórí website wa àwọn courses wa wà níbẹ̀ nọ́mbà tí ẹ lè pè sí gbogbo àwọn tó bá fẹ́ darapọ̀ mọ́ wọ́n lè send orúkọ wọn àti course tó fẹ́ ṣe sí àwọn nọ́mbà tí mo fẹ́ pè yìí your name and your course orúkọ àti course tó fẹ́ ṣe ní university wa wàá send ẹ̀ sí nọ́mbà tí mo fẹ́ pè yìí nọ́mbà àkọ́kọ́ 070 80 57 69 61 lẹ́ẹ̀kan sí 070 80 57 69 61 tàbí. tàbí kankọ ẹyọ kan tí ẹ fẹ́ pè náà nítorí pé àkókò yìí ti pé ẹ má bínú ẹ tún padà wá ń jọ mi àwọn ẹ̀kọ́ wo lẹ ń kọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún. ẹ ṣe púpọ̀ fún àwọn courses tí ó wà available nílé ẹ̀kọ́ wa a ní nursing medical laboratory science public health geology biology computer science chemistry political science accounting business admin economics mass communication software engineering àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ẹ ṣá ẹ bá ń pe nọ́mbà padà èkejì tẹ́ẹ̀tì rí pé yẹn. nọ́mbà tẹ́ tún lè pè wá sí ìkejì nìyí orúkọ àti course tẹ́ fẹ́ ṣe. 081 ẹ má bínú kò ní jù bá ń lọ ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sílé ẹ̀kọ́ yẹn tẹ́ bá ti ní interest ilé ẹ̀kọ́ yẹn ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o táwọn ọmọ ilé ẹ̀kọ́ yẹn tí wọ́n fi ti ń lọ ṣe NYSC a jẹ́ pé ó bẹ̀rẹ̀ kò lè dín lọ́dún 5 nìyẹn tẹ́ bá ṣe tán láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yẹn ẹ jọ̀ọ́ ẹ pè nọ́mbà yẹn láti bá wọn sọ̀rọ̀ kì í ṣe ilé ẹ̀kọ́ tó kàn dé lọ́sàn-án gan tàbí tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣe 50% scholarship tó yẹ kẹ́ ẹ san 100,000 50,000 lẹ́sàn tó yẹ kẹ́ ẹ san 70,000 35,000 lẹ́sàn so adúpẹ́ púpọ̀ kí Ọlọ́run kó dákun kó bá a túbọ̀ kẹ́ ẹni tó dá ilé ẹ̀kọ́ náà sílẹ̀ kó sì bá a dúró ti àwọn tó ń darí ẹ̀ ẹ ṣeun. Ṣọlá Adéjọ. òórùn dídùn tó peléke kí ló ń ṣe ọ̀rẹ́ mi. èyí ni àṣírí bí mo ṣe ń ṣe àdídùn oúnjẹ fún mọ̀lẹ́bí mi Sedap Supreme Noodles ni o. ìtọ́wò yìí yanrantí kí ló wà nú ẹ̀. adìẹ ló di gidi òun sì ní èlò àṣírí adùn tó kọ yọyọ nínú Sedap Supreme Noodles. bẹ́ẹ̀ ni o noodles aládùn tiwa èyí tá a dàpọ̀ dáradára pẹ̀lú adìẹ ló di gidi ó sì ní eré àdáyébá tí ó jẹ́ kákòókò oúnjẹ jẹ́ ayọ̀ fún ìdílé jẹ́ ojúlówó ọmọ bíbí Nàìjíríà. Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth. Ìlera lóògùn ọrọ̀. Bẹ́ẹ̀ni, sálàáfíà bá ń bẹ, lèèyàn lè fi ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú jẹ gbogbo èrè iṣẹ́ rẹ̀. Ẹni bá wá fẹ́ jèrè gbogbo iṣẹ́ tó ti kó jọ, gbogbo ohun tó ń jẹ tàbí mu sẹ́nu rẹ̀ gbọ́dọ̀ ṣe pàtàkì sí i. Láti mu omi tí ò ní fa àìsàn sí àgọ́ ara ẹni, tí ó sì wà lálàáfíà. Fontis bottled water ní kẹ́ ẹ béèrè fún. Fontis bottled water, omi amálọ́lọ́ tí ò ní àbàwọ́n rárá. Fontis bottled water, ó dára lẹ́nu, a sì ṣe láyìíká tó mọ́ tónítóní. Fontis bottled water, a lè mú nígbàkúùgbà
níbikíbi ó ṣeé ṣàlejò lóde àríyá láti rà tàbí jẹ́ alágbàtà Fontis bottled water ẹ kàn sí wa ní Moniya shopping complex shop 10 níwájú Moniya Central Mosque àti Alase shop níwájú lọ́wọ́ orí blocks Moniya Ìbàdàn tàbí kẹ́ ẹ pè sí 070-5282-5364 070-5282-5364 Fontis bottled water omi àmúfọkànbalẹ̀. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah. Dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lọ́wọ́ Umrah yìí. Ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road Ìbàdàn. Telephone 0706-404-9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ ọ. I'm in love, Sonia tomato mix, stand up. Easy to open, easy to squeeze, easy to scoop and easy to store. Dishes come alive with so much taste. Sonia tomato mix, of course. Sonia tomato mix, yes sir. Sonia tomato mix, stand up pouch. Sonia tomato mix in a new stand-up pouch. So much in love. Health is truly wealth because a healthy person has the greatest asset of all. When you are healthy, you can truly enjoy the fruits of your labor. Maintaining a good health begins with paying attention to what you eat and drink. If you want clean and acid-free water, you should choose Fontis bottled water. For pure, reliable water you can trust, go with Fontis bottled water. To be a distributor of Fontis bottled water, contact us at Moniya Shopping Complex, Shop 10, in front of Moniya Central Mosque, and Alase Shop, in front of Lower Ori Blocks, Moniya, Ibadan. For more details, call 070-5282-5364, 070-5282-5364. Fontis bottled water, safe and healthy. Keystone Mega Million giveaway. Cash is calling, keep on winning, win more. Ooh, yeah. Millions waiting. From now to December 31st, 2025, you could be one of the 565 lucky winners in the Keystone Mega Milli giveaway. Simply carry out 10 transactions or more on any Keystone Bank channel for weekly cash wins, or save 10,000 naira or more for a month to qualify for the mega draw where millionaires are made. No account yet? Download the Key mobile app from your app store and open one today for your share of millions. T's and C's apply. Keystone Bank. We grow together. In the cooking game, you need a winning game plan. I'm not just talking about your fresh ingredients, utensils, or cooking skills. I'm talking about your choice of seasoning. My game plan is incomplete without Maggi chicken flavor. Made with a flavorful formation of onions, celery, turmeric, it's my game changer. Elevate the taste of your everyday dishes with delicious rich chicken flavor. Oh yeah, let's go. New Maggi chicken flavor, my game changer. Supreme noodles boom boom, supreme noodles boom boom. Sit up, supreme noodles. Supreme noodles boom boom, supreme noodles boom boom. Sit up, supreme noodles. The sit up, supreme noodles. It goes spark up your mood. So delicious, so tasty. Young and old, them love it. Spring it chewy with better aroma. Lovely Nia. Rich with real chicken essence. So supreme Nia. Supreme noodles boom boom, supreme noodles boom boom. Sit up, supreme noodles. Supreme noodles boom boom, supreme noodles boom boom. Sit up, supreme noodles.
Sit Up Supreme Noodles with real chicken essence. Supreme noodles, boom boom. Sit Up Supreme Noodles. Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah. Dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba. 3.8 million naira lówó Umrah yìí. Ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road, Ìbàdàn. Telephone 0706 404 9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ ọ́. ní àná naríròyìn kan pé INEC chairman Mahmood Yakub ó ti gba national honour. Yes. nígbà tó bow out tákòókò ẹ̀ tó jáde kúrò ní INEC tó sì hand over fún Agbamuche. Pending the time ti now ìgbà tí mo rí kíní national honour yẹn inú mi dùn nítorí mo inú mi dùn ní kí n kọ́kọ́ lọ síbẹ̀. Anybody tó bá serve Nigeria there should be a way tàbí máa honour wọn. máa fún ilé example in 1983 Justice Sophia Whiskey òun ló wà ní fẹ́ẹ̀dẹ̀ kó ń gbà yẹn. After election wọ́n ń sọlé káàkiri bọ́ gbogbo election tí ọkùnrin ṣe kò sí wàhálà. Mo mọ̀ pé political maturity ti wà and ti ní better orientation fine but tó ń gángan pẹ̀lú nǹkan tó ṣe kò sáàyè fàkájà kò fi sílẹ̀ ìyẹn bẹ́ẹ̀ yẹn. Mi sọ pé n tó ṣe perfect o I'm not talking about that. Ẹ má jẹ́ kó ṣe pé ńgbà tí èèyàn bá kú tán lára wọn fún ní posthumous honour lójú ayé èèyàn ẹ jẹ́ kan fún ní ọ̀nà nǹkan tó ṣe wọ́n dẹ̀ fún ní kan. ẹ tẹ́ gbé ìjọba tí wọ́n ṣe lóyìnbó. ẹ tẹ́ gbé ẹni ẹ tẹ́ gbé ìjọba lé lọ́wọ́. ṣé ló òun ló. ṣé ni ó dìbò ṣé ni ó ṣètò ìdìbò fún wa Nàìjíríà 2027. ó ní kí ni. acting ni wọ́n sì máa yan. o sẹ́ni yìí wọ́n máa sorry Agbamuche nínú eléyìí kan dúró síbẹ̀ for the meantime wọ́n ní káwọn council of state fi meet táwọn council of state bá ti meet tán wọ́n máa tender àwọn orúkọ bẹ́ẹ̀ ibẹ̀ ni wọ́n ti agree lórí ẹni tán máa lò no Agbamuche kan wà bẹ́ẹ̀ as the most senior officer ní national INEC báyìí so mo kàn wò pé ti Yakubu kí ni mo sọ very lovely pẹ̀lú nǹkan tí ìjọba ṣe and we are not talking of perfection tàbí bóyá election tán ṣe ń ló dáa jù láyé ìyẹn kọ́ là ń sọ but we are only looking at it from another angle pé at least he served his fatherland meritoriously wọ́n dẹ̀ fi yẹn honour rẹ̀ I think I love that kì í ṣe pókú tán là ń ṣe rántí ẹ̀. Number 2 council of state máa meet báyìí tán bá meet whether èní whether ọ̀la wọ́n suggest àwọn orúkọ ibẹ̀ ni wọ́n ti mú orúkọ whoever tán bá fẹ́ lò and lórí ìyẹn we are enjoying whoever that is coming this time around kájọ kán wo àwọn àṣìṣe tí ẹni tó ń lọ yìí tó ṣe àwọn kùdìẹ̀kùdìẹ̀ káwọn wá ṣiṣẹ́ lé lórí so that we won't have that kind of lapses anymore. sọ yìí pé bóyá we don't even know who is coming but whoever that is coming afẹ́ kó jẹ́ tó ṣe pé ó wà political tí ò ní jẹ́ olóṣèlú kó jẹ́ kárí member ẹgbẹ́ torí lára àwọn ẹ̀sùn tó fi kan last administration ọ̀rọ̀ note or something ó wà ń bẹ̀ tó jẹ́ special assistant on social media to Mr. President táwọn èèyàn ń pariwo ń gbà ẹ pé tẹ́ni kó lọ ṣe resident electoral commissioner rí kárí member
party ni bó ṣe ṣe pé argument pọ̀ ń gbà yẹn kì í sóhun but kán jọ whoever that is coming ó wà lára tí sẹ́rápù béèrè fún whoever that is coming kí àwọn DSS kan profile àti all other agencies or security officers kan profile kan rí i pé kì í ṣe card carry member ẹni ẹgbẹ́ kankan. ok ó lè kárí ẹ̀ nínú o ọmọ kárí ẹ̀ nínú. ọ̀tọ̀ ni homo ni politicals ọ̀tọ̀ ni pé ẹ wà political o gbòòsí bẹ́ẹ̀ ṣe lè wù kó jẹ́ we are all political animal and the affiliation ṣùgbọ́n kéèyàn wá lọ gba káàdì ẹgbẹ́ káà tó lọ fi sí irú position yẹn kò dáa. n tí Fẹ́mi sọ yẹn mo láìka ẹ̀gán tó sọ pé inú òun dùn bá ti fún ní oyè bó lè yóò ti ràn mí lọ́wọ́ láti wọlé tì ní fún lóyè. honourable spirit. mo farabalẹ̀ bó lè yóò ti ṣe dáadáa sí mi tó ń ráyàn mọ́ mi lọ́wọ́ tí ì ní ìfòlì rẹ̀ lọ́la ó dì sáfòyè. lápá bí tẹ́ ti wò. bó ni wọ́n ti wò. èmi wò lápá ìpè kò sí fún lóye àwọn tó lọ lẹ́yìn náà tí mélòó wọn fún lóye. ẹ̀yin ni ẹ̀yin. ẹnu sẹ́rí ẹ̀yin ò lè ràn mí lọ́wọ́ kí n mọ́ sànú ẹ̀ o kí n mọ́ pọn o. hero ní láàárọ̀ ìfáwọn obedient. ṣùgbọ́n jẹ́ wá pàtẹ́wọ́ fún Tinubu. sẹ́rí ẹ̀mọ tó ṣẹlẹ̀ àná lónìí mo mọ tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo tí mo sọ sẹ́rí I can think deep ká tó ṣe nǹkan. You let them x-ray his performance kó tó di pé fún lóye ẹ̀ honour ẹ̀. ó ṣe exit ni there should be a time to profile everything he did láti wo láti search láti ṣiṣẹ́ lórí àwọn àṣeyọrí tó ṣe àwọn ìgbésẹ̀ tó gbé kẹ́ wá list ẹ̀ síta ipò wá exemplary kẹ́ tó wá fún lóye tẹ̀ fún gbẹ̀dẹ́lẹ̀ wá pè padà ẹ̀ wà ọ̀nà ẹ̀ but ó fi ìwé lẹ̀ lónìí sáré ọ̀nà ẹ̀ ṣé à ń dúpẹ́ lọ́wọ́ èrè tó ṣe wá ni àbá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé ó ràn wá lọ́wọ́ àbá ń dúpẹ́ lọ́wọ́ nítorí pé ó gbọ́ràn sí wa lẹ́nu you see wọn mọ I said that kàn bá lè mọ̀ pé error mistake ni pé à ń sáré fún yàn lóye sorry I love honouring people when they deserve honour you understand but it should be under serious probe ṣé ń gbọ́ tí wọ́n á wò dáadáa deep research into his activities tí wọ́n fi pé ẹni ìwà ó wà meritorious but by the time they kan ṣàṣe àrùkù sanka ó jáde tán ẹ ti fún lóye it's not done it depicts a lot of hidden things ó depicts a lot of sentiments tẹni tó wọ́n sẹ pé ẹja dúpẹ́ lọ́wọ́ ẹ̀ bó ti ń lọ yìí o àbí ẹ̀fẹ̀ kó kọ̀ọ̀kan kúkọ lórí yín tó bá lọ tán ni abẹ́rẹ́ àwọn kan kó bẹ́ẹ̀ náà tó pé òṣìṣì kan náà kan wọ́n ṣèwé jáde òun náà ṣèwé tiẹ̀ jáde o Yakubu and INEC àbí kí ni orúkọ ẹ̀ òun náà ṣe ti àmórúkọ tí ó sọ conundrum of kìnìkan electoral process òun náà ṣe tiẹ̀. Somebody said it has been settled that Mr. Ojo Amupitan San from Ijumu, Kogi State is the next substantive INEC chairman. He will be screened by the Senate soon. He is a respected senior lawyer. So àwọn àgbọn tó jẹ yẹn náà lánàá. wọ́n ti mú ìtòrúkọ ẹni tó ń bọ̀ but wọ́n ti profile ẹ̀ ṣe understand but alẹ́ tó ń lọ yìí tán fún lóye yìí ṣé tá a bá ti ṣe dáadáa ẹni tó bá bí òfin wa lóye. ẹ ṣe pásítọ̀ ẹ kúrò mbẹ. èmi wò ni ẹ lọ ẹ má bínú torí pé ẹ mọ̀ pé ọmọkùnrin tó ń bọ̀ lẹ́yìn wa yìí ológun ni ọmọkùnrin rẹ̀ yín sí ni ẹ jẹ́ ká wo níjó ní a rí ọ̀rọ̀ kan tẹ́ ń pé campaign ò tí ì tó ẹ wá ń sọ pé torí gbẹ́gbẹ́ OPC jẹ́ ni torí pé wọ́n ń ṣèjọba ni àwa tó rí kankan láàárọ̀ tó sọ pé ẹgbẹ́ OPC ó dàbí pé wọ́n faramọ́ tí ọ̀dà ẹ jẹ́ àkọ́kọ́ wòye tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn yẹn káwá padà wo ìpàdé táwọn ẹgbẹ́ òṣèlú APC ṣe lánàá àti kọ̀múníkì wọn mọ́bọ̀ kó tó wá lọ́bẹ̀ gbogbo ẹ̀yàn ìyá lọ́jà bàbá lọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́ tí àwọn aláta àwọn iléèlò tí wọ́n ti pè ní àná ẹgbẹ́ iléèlò nípínlẹ̀ Ọ̀yọ́ á wà pẹ̀lú àwọn ọlọ́pàá níbi tí wọ́n ti ń béèrè ní tí wọ́n fẹ́ ṣe àti bí wọ́n ṣe ṣe mo sì láyọ̀ láti fi tó yín létí pé ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó bá rí bẹ́ẹ̀ ẹni tó bá fẹ́ lọ kó lè pè wá báyìí Liberty ti ń rọ́kùkù kẹ̀kẹ́ báyìí nígbàtí ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ sọ pé kí àwọn iléèlò tí wọ́n fẹ́ ṣe ìnáwó ìfinijoyè kí wọ́n lọ máa ṣe ìnáwó wọn kí àwọn sì provide security fún wọn pé kò sí wàhálà rárá gbogbo ẹ̀yin olóyè ẹ̀yin ẹbí olóyè ẹ̀yin ọmọ olóyè ẹ̀yin ọ̀rẹ́ olóyè ní Liberty Stadium
báwa náà bá ti ń parí ètò yìí àwa náà wà ń bẹ̀ láṣẹ ọlọ́run yóò sì dùn gbẹ́gbọ́n kan sí ẹ ṣeun o ó yá ìjà ohun tó ṣẹlẹ̀. lóòótọ́ mo ti ń bá ìrìn àjò ìbọn ọjọ́ ti pẹ́ èmi gbàgbọ́ pé ọjọ́ tó bá dé lóṣèlú kọ́ ló rí tó mu kọ́ ló mu tó ń wá. àwa náà ti san dues wa a ti pay dues wa bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ honestly. àwa àti ìṣèyí náà lájọ ṣe 2019 àbí. it is your 2023 ṣèyí náà lájọ ṣe o ti wà lórí ìjókòó gbà yẹn àbí. yóò kó bẹ́ẹ̀ bá. 2027 yìí ọlọ́run ti fi hàn pé àwa ló kàn o. àwa ló kàn. Adénàbú ló kàn. Pẹ̀kẹ̀lẹ̀ mẹ́s ló kàn. Adénàbú tí gbogbo wa náà ní. Àpèmọ́lá ni là ń pè tẹ̀gídílé. Èmi ló kàn 2027. Adénàbú ẹ̀yin ló kàn. Mo wá sọ fún yín pé ẹnu ò ṣeé ṣe iṣẹ́ là ń ṣe débẹ̀. Àti èmi àti ẹ̀yin lájọ. ẹ wá já gbọ́ nǹkan tí àwọn ẹgbẹ́ òṣèlú APC àwọn àgbà olóyè ẹgbẹ́ sọ nínú ìpàdé wọn. Issued at the end of Oyo State APC Leadership Summit today, October 7, 2025. Leadership Summit held today, October 7, 2025 at the Bible Guest House Hall, Samonda, Ibadan. The summit was well attended by leaders and stakeholders across the 33 local governments of Oyo State. Summit reviewed the situation within the party in the state from 2022 to date. Summit discussed issues relating to party cohesion, progress, and development. At the end of the summit, we resolved as follows. 1. The APC Oyo State resolved to put in place every strategy to win all elections, presidential, governorship, federal as well as state legislatures. We condemn in strong terms the terrible conditions of the 33 local governments under the present PDP administration. When we win, we will put everything in good place. The party know that we are suffering from gross indiscipline. It is unfortunate that notable some party leaders and even elected office holders are fond of engaging in acts capable of sabotaging the party. We hereby resolve that state executive under the chairmanship of Alhaji Olaide Moshood Abbas to constitute a disciplinary committee that will be saddled with the responsibilities of punishing any party members who henceforth engage in acts of sabotaging the party in line with the constitution of All Progressive Congress APC. We know that imposition of candidates for elective and party positions were responsible for the failures of the party in 2023, gubernatorial and House of Assembly elections. We therefore resolve that henceforth the process of electing party candidates and officers must be credible, transparent, free and fair, without external influences. Party supremacy must be enforced. We know that the activities of some aspirants who are seeking elective positions have been floating and nurturing groups, and this is further causing divisions within the party. We therefore resolve that party interests must take precedence over and above personal interests. APC is a disciplined party. In view of the above observation, we resolve that any aspirant who has been floating groups within the party must desist forthwith. Aspirants are enjoined to concentrate efforts on promoting the party instead of promoting group interests. We also know that there is gross misuse of the social media platforms by some party members, and such misuse of social media platforms are further causing divisions within us. We therefore resolve that the use of social media as a means of passing information concerning the party must be controlled by the party executive.
and leadership. We know that the absence of a rallying point is negatively affecting coordination within the party. We hereby resolve that in the absence of a sitting governor who is a member of the party, it is imperative that a collegiate leadership comprising of nominees from the central districts must be immediately put in place. We know that some aspirants have been campaigning and in the process they are making inflammatory comments capable of further deepening the divisions within the party. We hereby resolve that campaign activities are premature at the moment, most especially taking cognizance of the INEC guidelines. We hereby caution aspirants against making inflammatory statements and engaging in campaign activities against the guidelines. We know that. Bóyá ká rọra sọ yẹn lórí àkókò. Party ibi tí party dúró sí dáa púpọ̀ ó dáa nítorí pé party ń sọ̀rọ̀ nípa supremacy of the party. Ẹ̀kejì ni pé party ṣe gẹ́gẹ́ bíi pé wọ́n mọ òfin ipe àkókò tí ì tó fún anybody láti mọ campaign báyìí torí wọ́n ṣe bí ẹni pé wọ́n mọ̀ òfin àbí wọ́n mọ̀ òfin. wọ́n mọ̀ òfin wọ́n ṣe bí ẹni pé ẹ mọ reason màá jẹ́ kẹ́ mọ reason. àkókò ti lọ ọ̀rọ̀ díẹ̀ ni o. wọ́n ṣe bí ẹni pé wọ́n mọ̀ òfin torí pé ẹ jẹ́ ká wo àwọn tán wà ń bẹ̀ the party executives the chieftains of the party tán jókòó tí wọ́n ń ṣe kínní ẹ̀ ṣé tí wọ́n bá àwọn aspirant tán sọ tó kó group jọ àwọn náà kódà àwa tá àwa ń gbòòrò gan àwọn tó kó group jọ within APC tán náwó fún group àdèmọ̀ àwọn tán sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ campaign ṣé tán bá jẹun owó mọ́lẹ̀ níwájú ẹni tó ń sọ̀rọ̀ ṣé wàhálà ò ní ṣẹlẹ̀ ṣé wọ́n mọ̀fin mọ́ but by and large the position party stay with the position of the party pé kì í ṣe time láti mọ strengthen individual ni but strengthen party kò dẹ̀ sí anybody gbọ́dọ̀ ṣe ju pé ẹ lọ through party chairman torí pé kò sẹ́lú body tó ga ju party chairman lọ lẹ́ni ní ọ̀dọ̀ wọn except tó bá jẹ́ bí olóyè lọ yẹn ní national level in that case kò yẹ kán ti bẹ̀rẹ̀ sí ṣe campaign tàbí kó ṣe pé bóyá wọ́n strengthen group instead ẹgbẹ́. ṣe rí èèyàn gbọ́dọ̀ fi káàtì ìyẹn kẹ̀kẹ́ kí wọ́n fi síwájú ẹṣin but it's quite unfortunate pé àwọn APC tàn sọ̀rọ̀ náà leaders kọ̀rọ̀ ẹnu náà fi ń sọ̀rọ̀ wọ́n á fi ẹnu gbogbo ẹnu sọ̀rọ̀ ẹ̀rẹ́ nìkan tó ṣe nǹkan ẹ̀ wá ń generalize anyway ẹnu àgbà lóbi tí ń gbó òun náà ni wọ́n fi ṣe. ojúlàgbà yá àgbà ìyanu. ojúlàgbà yá àgbà ìyanu nítorí pé àwọn náà dọ́gbọ́n sí i náà fi sọ bẹ́ẹ̀ yẹn but the point I want to make is this campaign ti ń lọ already ní APC you can't deny that níbo kí ni INEC ń wò it is not the issue of the party láti mọ ní àwọn ògbà yẹn ẹnìkankan láàyè INEC process electoral process ṣó wà láwẹ̀ that is what we are supposed to know ẹ kó mọ́tò lọ sí airport ìjọ kìnìún àná tẹ̀tọ̀ káàkiri 2027 that's campaign ẹ ti mention orúkọ ẹ ti mention party ẹ ti mention now you went and say àwa ló tún kàn báyìí nísìn. that means pé APC ò gbàgbàkúgbà náà wọ́n fi ṣe ń tàn ṣe yìí. no not to go on gbàgbà it's a disciplined party truly. bẹ́ẹ̀ni ṣe rí pẹ̀lú nǹkan tán ṣe ń sàmọ́lá. Sherry it's very good of them to come out and say I condemn in totality. Yes. You understand? But at the same time, what is INEC doing? Has INEC spoken about it? Okay, in terms of APC as a party. As a party. Àwọn ti ṣe dáadáa. But INEC ṣe tiwọn under the purview of control of INEC láti lè ensure pé election process ó follow due process ó dẹ̀ follow bó ti only structure now. So when somebody is going against the structure, I think INEC should speak out. But anyway, kò sí penalty fún náà. Okay, nígbà tán sọ. Kò sí penalty lọ́wọ́ electoral process kò sí penalty fún gbogbo campaign àní ó kàn sọ fún yàn bọ́ọ̀ tó yẹ kẹ́ jáde tẹ́ bá jáde ó ní. má sọ pé wọ́n tó bá wà sure. Pastor, I'm very sure tí o bá ti tó time tí wọ́n bá ṣiṣọ́ lójú. àní kò sí penalty fún wọ́n kàn sọ ni pé. kò síbi tí wọ́n kọ̀ọ̀kan sínú lọ́tàn. àní wọ́n ní penalty fún. Go to it, go and check. ó wà nù electoral kò sí nù electoral criminal act eléyìí wọ́n ní lọ́sàn ilé pé àgbàrá yìí o láti lè campaign o before so time wọ́n sọ pé candidate bẹ́ẹ̀ o á disqualify o candidate bẹ́ẹ̀ o nǹkan bẹ́ẹ̀ láti fún there is no punishment
it was left empty and something that is left empty ó ti fàyè bá arúgbàkúgbà kò sófin náà nìyẹn ó bẹ̀ pé ẹ fi ẹgbẹ́ ẹ̀kan wọ́ọ̀nù wọn lásán. ní táwọn ń sọ náà nù. àbọ̀ wà n'òfin. àní kò sí. no pastor wà bẹ́ẹ̀ I remember one time lọ́sùn ṣe tán sọ fún wọn gbà yẹn pé nobody should come out tí wọ́n dẹ̀ sọ pé wọ́n máa question wọn. tí election bá dé ní tí wọ́n máa sọjú pé anybody gbọ́dọ̀ campaign 24 hours to kìíní kàbí 12 hours 24 hours to ìyẹn tí wọ́n fẹ́ dìbò ìyẹn tó irọ́ omi wà. a ní kò sí. bàbá omi wà èyí tí wọ́n fi ló wà ní tí ò bá tó time for anybody láti tí wọ́n bá sì sọ lójú eégún ipò tí tó time o ẹ̀ gbọ́dọ̀ campaign wọ́n apá tí wọ́n máa sọ náà. eégún ló sọ náà eléyìí tó eégún náà. ètò mi rò ní pé àwọn ẹgbẹ́ ṣe dáadáa. aláwọ̀ ẹgbẹ́ ṣe dáadáa ẹ máa gbọ́. kìí ṣe èèyàn kan gan-an bá wí. irọ́ ẹ̀ tí ì lè sọ pé ẹgbẹ́ ṣe dáadáa o. lọ́wọ́ tán sọ yìí. ẹ jẹ́ sọ pé collect ẹ má gbọ́ ẹgbẹ́ ṣe dáadáa ṣùgbọ́n tó wó bá wọlé sáwọn tó sọ. a lè sọ speculation speculation yẹn because òṣèlú goes with money tó bá wọlé ṣe wọ́n ní change. èrò wọn change bá ti rí wọn yìí o. àwọn wo àwọn táwọn wọ́n ti wà lórí table already ni. kò tí ì sí. ẹ fi pé wọn ti ní dọ́dọ̀ àwọn eléyìí ẹ fi pé wọn ti ní dọ́dọ̀ àwọn eléyìí rárá o àwọn eléyìí ọjà pit ni o wọ́n ti dọ́dọ̀ àwọn eléyìí wọ́n ń sòdodo nìyẹn torí kìí ṣe pé ọ̀rọ̀ wọn kìí ṣe pé èèyàn kan náà fi bá wí. no gbogbo wọn ni on majority. gbogbo wọn generalize ẹ. gbogbo ẹ tó fẹ́ jáde lọ́dà APC kò sẹ́ni tí ò ti mọ contest tí ò ti mọ campaign báyìí kò sí. ọ̀nà tí kálukú ń gbé gbà ló yàtọ̀ honestly. tó ká mọ̀ mọ̀ ẹnu bẹ́ẹ̀ yẹn. kò sẹ́ni bọ̀dì tí kò tí ẹni tí ò gbé gba social media ó gbé gba ẹni tí ò fi social media gbogbo wọn ló gbé gba. wọ́n sọ pé àwọn kan lè control social media. ní ibo wọn fi àwọn kan lọ lórúkọ ara wọn wọ́n wá ń sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́. no you can't represent ẹgbẹ́ náà. which is wrong. o lè dúró pé àwa ló kàn yẹn and not the rest. ẹ mọ̀ jẹ́ àlọ́dún àwa ló kàn yẹn. okay no more controlling. anáró ẹ̀sẹ̀ yẹn kan ẹni tí ọ̀sà wa ló kàn náà ń sọ nǹkan míì. ní o kọ́ gbẹjọ ẹyin méjà kó o bẹ àpín fọ́ọ̀mù àpín fọ́ọ̀mù náà ṣe àpín fọ́ọ̀mù ni. so ṣe rírù yẹn gan. ṣùgbọ́n fọ́ọ̀mù yẹn wọ́n gbé síbòmí. ẹ ṣe wá rírù yẹn gan ó dangerous fẹ́gbẹ́. ó lè nǹkan burúkú ni. threatening ẹgbẹ́. yes. sẹ́ẹ̀rì ẹ̀ tó kọ́ bọ́ta gan ọ̀sán ju ẹni tí ó ń pẹ́gbẹ́ jọ lọ ọ̀rọ̀ threatening ẹgbẹ́. eléyìí is telling us de facto leléyìí o whether they like it or not o bí primary lọ kò lọ o èmi tí ń ṣe wá bẹ ẹ̀pá àwọn kan náà sọ pé mi ló kàn àwọn dẹ̀ win àwọn dẹ̀ lọ sí primary àwọn ọlọ́pàá ń ṣe gbogbo ẹ̀ ó lè kí ló sọ. ẹni tí ń pín fọ́ọ̀mù. sẹ́ẹ̀rì tẹ́lẹ̀ yìí ní ti ó wà intimidating. ṣe tó pín fọ́ọ̀mù yẹn. ẹni tí pín fọ́ọ̀mù gan ló lè jù ẹ mọ̀ pé lè pull out àtẹ́ni ẹni tó pín fọ́ọ̀mù gan ló jù ẹni tó sọ̀rọ̀ yìí òun nífẹ̀ẹ́ ẹgbẹ́. ṣé ẹni tẹ́ bá ti wá lè gbé fọ́ọ̀mù yẹn tó kò ní ìdó tó lọ bàrà. ẹ má dàkọ̀dọ̀ ẹ má máa sọ̀rọ̀ àwọn tí pín fọ́ọ̀mù pọ̀ èèyàn kẹ́kọ̀ọ́ ló pín fọ́ọ̀mù àwọn tó pín fọ́ọ̀mù pọ̀. èmi kàn fi ṣàpàwé ni o tí ń lọ báwọn tó kò ní ìdó wọ́n bàràpá ń lọ sẹ́yìn okó sẹ́yìn owó bàdàn náà okó bàdàn náà tó lọ lágẹ̀lú. no penalty at all. social gbèrò rí ni. àwọn ṣe rí social gbèrò sọkọ. ẹnìkan ní no penalty at all. kò sí penalty now. no penalty at all. kò sí now. INEC ló fún ọ láyọ̀yọ̀ nìyẹn but èmi rò pé wọ́n kàn sọ in the fake form ni kò sí penalty fún. kámásálà ìsọ̀rọ̀ jáde. so orí ìpè wọ́n dọ́gbọ́n fààyè lẹ́ẹ̀kẹ́ bọ́dí ṣe tó wù. kí la bá yẹn wòye fún. which is wrong. kí la bá wọn wí fún ẹ̀ tí o sì penalty ìlú tí o sófin ẹ̀ṣẹ̀ ò sí now. tẹ̀wọ̀n pé tẹ́gbẹ́ bá ṣe ti ọ̀dà ààbò wọn. bẹ́ẹ̀ni èyí tí APC ṣe wọ́n lè ṣe wọ́n ṣe dáadáa kọ́lọ̀ tó wá ràn lọ́wọ́ láti lè ṣe délẹ̀. ẹsẹ̀ nípa àgbàlagbà lọ́wọ́ à ń bẹ̀. bẹ́ẹ̀ni ìwà àgbàlagbà ló hàn lára wọn. because wọ́n fẹ́ kí lé dàrú wọ́n fẹ́ kí lé túká. wọ́n fẹ́ lé túká tó bá fọwọ́ lẹ́rọ̀ tán wò bẹ́ẹ̀ yóò di wàhálà torí lórí social media sí APC ló kù ti fight APC. bẹ́ẹ̀ ni àwọn ni. so sáwọn àgbàlagbà wà máa wòran kẹ́ bẹ́ẹ̀ bí àwọn jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n mọ ogun tí wọ́n jà iṣẹ́ tí wọ́n ṣe kẹ́jẹ́ wọn tó dúró. of course wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀. èèyàn kan wà á lè torí pé nǹkan fẹ́ dupò kó sì fọ ẹgbẹ́ mọ́ wọn lórí. agbádakọ ni. wọ́n ṣe dáadáa. but the point I see in our politics is this ni pé táyé ò bá ti gbà yàn kó sálọ òbòmí kò tún sá padà kó sá padà. honourables. ẹ jẹ́ sáré wo tó ṣẹlẹ̀ lọ́sùn. èmi rò bá a ní pé ká device. ó kẹ́lẹ́ máa sọ tọ̀yọ́ bíi pé kínní jádọ̀sùn náà. nítorí àdá. APC Congress ẹ dọ́rùkọ wa padà. kó má jáde kọ́lọ́ borí wọn lọ́wọ́ kó má jáde ikú máa pàdánù.
ṣé ẹ gbọ́ ohun tí wọ́n sọ ẹ tún gbọ́. ṣé ẹ ti gbọ́ báwọn Ọ̀ṣun nìyẹn ti ṣẹlẹ̀. The background information nípa ẹ̀ ni pé mo rò pé orúkọ delegate tí yóò ṣe primary wọ́n wá ní wọ́n yọ orúkọ kan wọ́n ní àwọn táwọn jẹ́ ti Omiṣore pé iná yọ orúkọ àwọn ẹni tí wọ́n fẹ̀sùn kàn pọ̀ yọ orúkọ wọn ní Fẹ́mi Onígbògi. àbúrò bọ̀dá Gbénga ni. ipò wo ni Fẹ́mi Onígbògi wà. ara àwọn chieftain APC ní Ọ̀ṣun East ni. ok Ọ̀ṣun East ni ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀. níta àsọlẹ̀ kan ni. Ọ̀ṣun East náà ni Senator Omiṣore ti jáde. Ọ̀ṣun East náà. ẹbẹ̀ sí wàá gbọ́dọ̀ ẹ bó ló ṣe rí lára yín irú language yẹn. ó bà mí nínú jẹ́ ó dùn mọ́ inú gan. inú mi ò dùn ṣé erin tí ò jẹ́ ó dùn ni bọ̀dá Gbénga tó jẹ́ kíni àmì. máàmù don personalize mọ́tò bọ̀dà bíi gbé orúkọ ẹ̀ ní don personalize it àní pé orúkọ ẹ̀ ní yẹn this broadcasting. ikùn bẹ̀rẹ̀ mo ti gbọ́. èmi ní ikùn bẹ̀rẹ̀. nǹkan tó ṣe. on personalize ẹ̀ Fẹ́mi Onígbògi àbúrò ló jẹ́ sí Gbénga Onígbògi. Gbénga Onígbògi PDP làwọn wà Fẹ́mi Onígbògi APC ló wà Fẹ́mi Onígbògi èèyàn Omiṣore ni. ok. nítorí ẹni ní pé àwọn kan wà tó yẹ kí wọ́n tọwọ́ bọ líìsì àwọn delegate tó máa dìbò ní time tí wọ́n fi sí which is November 13 wọ́n ti tọwọ́ bọ líìsì yẹn ẹ̀yin náà dẹ̀ mọ̀ ẹ́ pé tí wọ́n bá tọwọ́ bọ líìsì primary ó ní ìtumọ̀ púpọ̀ ó ní ìtumọ̀ torí báyìí for now wọ́n ti mọ̀ bóyá direct primary náà máa ṣe ni tàbí indirect torí pé ó jẹ́ indirect ní sí wọ́n ti ń tọwọ́ bọ̀ ó dẹ̀ dá bọ́n ṣe wọ́nà àbọ̀ language yẹn èdè yẹn pọ̀ jù ni pé ikú ó pa ni bọ́jà pé in anger àwọn èèyàn sọ̀rọ̀ jáde wọ́n àwọn pa náà ikú náà. wọ́n ní ikú máa pa ẹ good mo like ọ̀rọ̀ tó ẹni yẹn kọ́ ló fẹ́ pa ṣẹ́gẹ́dì ikú ló máa pa. ikú ti sọ fún wọn pé sọ fún Fẹ́mi kó má jẹ. àwọn amòye wà nù ayé o amòye wà nù ayé. láti mọ tí ó ṣẹlẹ̀. ẹ ti gẹ́tẹ̀ so òun kàn wé pé bí n ṣe ń lọ ìtọkùnrin bá bọ́ta o oyè làgbà wò ó so nǹkan tó ṣùgbọ́n àkàndẹ́mù ọ̀rọ̀ èmi kàndẹ́mù ọ̀rọ̀ ìyẹn ò mí ìpẹ́ nìyẹn represent Ọ̀ṣun pé bá a ṣe ń ṣe nìyẹn o kẹlòmíì tó sọ̀rọ̀ o kò represent Ọ̀ṣun ẹjẹ tètè sọ̀rọ̀ èmi ló ń bá wípé kẹlòmíì tó sọ̀rọ̀ a máa sanction ẹ fẹ́ mi. mo ti gbogbo tí mo sanction rẹ báyìí. Sherry, let's condemn it in totality. Tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn. Nigerian politics must not be a do or die affair, and it must not be pé tí o bá bọ́ sọ́wọ́ mi kò gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ ẹnì kankan. You don't kill people, you don't talk about death lórí ọ̀rọ̀ pé ẹni tí wọ́n ti ń sọ̀rọ̀ pé ikú máa pa lágbájá òun ló fẹ́ pa nìyẹn ṣe ikú is vague you come to see ikú náà. àbí ikú àná. àwọn rí ikú náà àwọn ìránṣẹ́ ikú la máa ń rí náà. àbáwọn ni ìránṣẹ́. àwọn ìránṣẹ́ ikú náà ìgbà tó ní ikú máa pa ṣé òun ni pa ikú ni. No, we condemn such statements as hate speech nìyẹn and it must be stopped at all times. And then INEC mi mọ̀ tí INEC wò tó yẹ pé I want to allow a speech to go viral. INEC must do something. Irú àwọn yẹn wọ́n á do over to DSS ni when a speech has been spoken tí wọ́n tó yẹ pé a speech ló ń gba ìpòrò kan. And let me tell you something also Sherry ẹjọ sá there's something that is destroying our culture and tradition and destroying our lives ládẹ̀mọ̀ ó ní àwọn films tán ṣe jáde nsìn. bí mo ti census board ń ṣe mo lè bẹ̀rẹ̀ estimation be close to I don't watch all these films but I sat down to watch some obscene words ló kún náà fíìmù yìí. wọ́n lè sọ fún mi pé census board must never have allowed it to come. time tàdé gbọdọ̀ ṣú ẹ̀ kò ń ṣe pé time tó yẹ pé àwọn ọmọ ṣú ẹ̀ time tí àwọn ọmọ kéékèèké and all the rest ń wò kò dé project in Nigeria is the good image because film production ṣẹ́gbọ́n táwọn sọ yìí is an embodiment of our culture our tradition and who we are. wọ́n jẹ́ pé inú ẹ̀ lẹ́tì mọ́ fògùn pa politician inú ẹ̀ lẹ́tì wá mọ́ ní kíkú lọ pààyàn inú ẹ̀ lẹ́tì mọ́ dènà dé politician inú fíìmù làwọn people ti ń rí ìrìkúrì tí wọ́n rí and it's an expression of our mind. Pastor, drama yes drama is a representation of life on stage. So àwọn wo agbọ́dọ̀ máa lè reiterate wọ́n ti reiterate ayígbà kẹta máa da acid ìlú yẹn inú fíìmù náà ti bẹ̀rẹ̀ sí da acid ìlú yẹn tó dojú ayé náà bí kẹ́nìkan máa ń ṣe business kan lọ pa inú fíìmù ló ti bẹ̀rẹ̀ náà I think Nigerian Census Board should look into this seriously and all these films
and the content of the art àwọn tó ń kọ fíìmù yẹn ó ní nǹkan tá à ń rí náà. honourable speaker láyé ìgbà tá a máa ń wo fíìmù lórí tẹlifíṣàn tá a máa ń ra tá a ń ra cd tá a ń ra kẹsẹ̀tì vhs ìmọ̀ ní tẹ̀ ń sọ yẹn láyé ìsìn tó jẹ́ pé social media orí youtube nǹkan làwọn èèyàn ti ń wo gbogbo fíìmù ṣé ẹ fi ìpè tí gbogbo nǹkan yẹn bá wà corrected ìjọba ó padà kọ́wọ́ bọ social media náà. no ẹ mọ tó ṣẹlẹ̀ before kí fíìmù tó jáde at all either you put your social media on whatever it passes through the census board. wọ́n á kọ́kọ́ wo àbí. census board gbọ́dọ̀ pass through ẹwọ́ fíìmù tó jábọ̀ it passes through the census board ọ̀nà fi ń grade ẹ̀ pé 18 lélẹ́yìí o under 16 lélẹ́yìí o 13 lélẹ́yìí o. it must pass through the census board what is census board looking tó fi dé pé irú ẹ̀ ló pervade atẹ́gùn nísìn wọ́n ń tà lórí cd now. wọ́n ti gbé kinní wá o àwọn kúlẹ̀tẹ̀ pípẹ́ kan náà lẹ́jọ́ dé Kọ́sìmọ́lárẹ̀wájú Salaudeen àti Òkìkí wọ́n ti gbé wá o wọ́n ní section 94 subsection 1 of the Electoral Act of 2022 prohibit campaigns earlier than 150 days before polling day. The act jẹ́ wọ́n gbọ́ ìwọ hàn. mo sọ jẹ́ sọ tó jẹ́ sọ̀rọ̀ jọ. ẹ jẹ́ ká gbọ́. a máa jẹ́ pé ẹni òsì náà ni. penalty. pẹ̀sọ́ tí wàá gbọ́ penalty nu tí mo kà tó ṣe the act prescribes sanctions are campaign within hours of an election but contain no specific penalties for campaigns conducted before the 150 days threshold. penalty. Òkìkí ti wá ní campaign outside the permitted period section 94 subsection 1 to 2. Campaign can only start 150 days before election day and end 24 hours before it. Penalty. Violation is an offence and attract a fine of 500,000 naira or 12 months imprisonment or both. See section 94 subsection 5. Use of abusive or interpret language. Section 95 to section subsection 1 to 4. Political campaign must not use abusive, intemperate, or slanderous language like to incite violence or hatred. What is the penalty? A fine of 1 million naira or 12 months imprisonment or both. Tẹ́lí yẹn inú constitution yẹn wà kò sí inú electoral. ṣe constitution of electoral. electoral fi penalty sí yẹn tọ́tọ́ àlọ́ fi sí ìkànlẹ́yìn làkúndà nìyẹn. èyí tí akọ́kọ́ kà yẹn constitution ni ìtẹ́ akọ́kọ́ kà yẹn constitution ni ò ní penalty but nínú electoral act wọ́n ti yọ 500,000. but the constitution supersedes the electoral act. The electoral act must be a reflection of the constitution. I mean why are we. No, yes, that's it. The electoral act must be a reflection of the constitution. Honourable Speaker, constitution ó lè má lè sọ̀rọ̀ lórí specifically nípa but electoral act ó capitalize lórí electoral act constitution wọn wà mú yẹn. ó dẹ̀ mélòó so kò sófin yẹn. the honourable speaker tán bá mú yẹn náà ẹni tó fẹ́ ṣe gọ́fúnọ̀ tó gba fọ́ọ̀mù 15 million tó fẹ́ ṣe senate tó gba fọ́ọ̀mù 15 million. ó ti change the 50 million ní báyìí 50 million tí wọ́n á ní kó lọ mú fáìní 500,000 naira. yóò tàkà gbà ni. wọ́n máa ṣe kíní ìkejì 1 million. èló ni 500,000. wọ́n ní nítumọ̀ sí wọn. ẹ̀wọ̀n yẹn lè pọ̀ ẹ̀wọ̀n 12 months yẹn lè pọ̀ which is a year àbí. no you don 500,000 or imprisonment wọ́n tún ní on both. ó dìbẹ́ lórí bí. ó dìbẹ́ lórí jọ́ọ̀jì tó bá dájọ́ ẹ̀. ó tún wá ti rely lórí discretion. adájọ́. tó wá ṣe pé wá tó rí bẹ́ẹ̀ yẹn. ṣé kò wá rí bẹ́ẹ̀. kò sófin nìyẹn kọjá pé kò sí penalty no ẹ̀dùn mo sẹ̀ sí ẹ̀yìn àwọn tí wọ́n á rògbò wáyé o. mo wà lẹ́ ṣe ṣe. ṣé pé ó ṣe. mo sẹ̀ ẹ̀ wà dájọ́. ìrànlọ́ ẹ̀wọ̀n. ẹ̀ ní gbé mọ́tò yìí kò ń ta mẹ́rin. discretion judge tó ní. ẹni bí tó ń jẹ wá gangan. discretion kí ló sọ̀rọ̀ sókè. sí ojú òkó ọgbẹ́ni àwọn ibi tó ń jẹ wá nù. 07041001887 07041001887 ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìgbé wa látẹ̀yìn odi nàìjíríà +447405697158 +447405697158 ẹ dákun ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí o àwọn mọ́gàjí àwọn October born
wọ́n ti ń threaten wa lágídígbò ẹ dákun àwọn kọ̀ǹpẹ́rẹ́ babalọ́lá wọ́n ń threaten wa henceforth à ń rọ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa ẹ dákun ẹ bá wa sọ̀rọ̀ ká mọ mọ́ǹtì tìyín náà àwọn October ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn mọ́gàjí àwọn October tó wà ń ta àwọn èèyàn ńláńlá ẹ worú soj nsìn wọ́n tún ti láwọn ọ̀dà nǹkan lẹ̀ lọ́ndì 14 ó máa bẹ́ẹ̀dì gan o wọ́n bá parí ó máa bẹ́ẹ̀dì o. ṣé wọ́n parí. náà ẹ̀yìn ni ó máa bẹ́ẹ̀dì gan. so ẹ̀yin oṣù yòókù náà March ẹ̀yin náà support mi náà January February ká oṣù wa láti máa dá àwọn èèyàn nú dùn a lè máa lò gbà yẹn kẹ́ àwọn èèyàn fi máa kí àdúrà náà wọ́n máa ṣe fún wa lákòókò yẹn bá a ṣe ń ṣe níta ká máa ṣe ní orí àgídìgbò náà so ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ ẹ sì ràn ara yín náà lọ́wọ́ pẹ̀lú lórí ẹ̀ tó su October yìí ó ti lágbára jù fún wa ó lágbára à lè hold ẹ̀ mọ́ we have to come out we have to come out we have to come out March náà àwa náà dára o ọmọ yẹn gidi la àwa náà dára o ó dìgbà náà ó dìgbà náà. ọ̀ya àwọn èèyàn ti hello. Hello. lẹ́ẹ̀kan sí i ẹ jẹ́ kí n máa rán gbogbo ẹ̀yin ìyálọ́jà babalájí tí wọ́n fìwé pè fún ètò ìfinijoyè àwọn ẹgbẹ́ ilé èlò nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí ní Liberty Stadium láti rán wa létí pé ètò wọn yóò bẹ̀rẹ̀ ní aago 12 yóò sì dùn gbọ́ngbọ́n kan sí i gbogbo ètò pátápátá ni wọ́n ti ṣe láti pé kí ẹ wá bẹ̀ kó sì yẹ yín ọ̀làgbára Ọlọ́run Alhaji Hamzat Kọ́láyọdé tí ẹ jẹ́ president àwọn clusters ọlọ́jà nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí ẹ kó àwọn èèyàn yín lẹ́yìn sòdí láti wá ṣe ètò náà bàbá lọ́jà àti bàbá president market men and women bàbá lọ́jà Alhaji Waki Abbas RT representative yín ẹ wà labroad bákan náà bàbá mi president market men and women lọ́yọ̀ state bàbá mi ẹ̀sẹ̀ jimoh RT yín ìyá wa Danjuma à ń retí yín a change ọjọ́ yẹn nítorí àjọ̀dún Olúbàdàn náà 25 lọ́yẹ̀ kan ti ṣe ṣùgbọ́n ni wọ́n ṣe sẹ́ẹ̀rí àwọn ìyá yìí ẹni tó bá ẹlòmíì tó kàwé tó ń gbé owó lẹ́gbẹ́ aláta ẹgbẹ́ oníkíní kan ẹ jẹ́ kí àwọn ẹ má fàyè ni wọ́n là níbi tẹ́yìn elite ti ń ṣayé yín wọn ò ráàyè débẹ̀ níbi tẹ́ ẹ ti ń lọ àwọn ìyá yìí lọ club àwọn ìyá yìí ò ń lọ dinner party àwọn nǹkan kọ̀ọ̀kan iná làwọn náà fi múnú ara wọn dùn ẹ jẹ́ káwọn náà gbádùn ara wọn ẹ jẹ́ ká kí wọn lẹ́yìn ẹ jẹ́ ká máa fẹnu àbùkù ẹnu àìtẹ́ sọ àwọn nǹkan kọ̀ọ̀kan tó lè máa mú àwọn náà kẹ́mi wọn gùn kàn náà gbádùn ayé let's support them ẹgbẹ́ aláta ẹgbẹ́ onírú wọ́n ti ń ṣe wọ́n sì ṣàṣeyọrí nínú tòní náà tán fẹ́ ṣe lágbára Ọlọ́run èmi náà wà ń bẹ̀ láti fi hàn wọ́n ìfẹ́ tí mo ní sáwọn ìyá yìí nítorí pé àwọn náà bí wa àwọn náà rè wá kọ́lọ́n kó dákun kọjá mi wọ́n gùn fún wa kí wọ́n jẹ ọmọ pẹ́ ọ̀yà o hello bó o ti gbé tẹ́lẹ̀ ni hello ẹ káàárọ̀ mà yes ma ọlọ́mọ fún yín ṣe o àmì o ọmọ mi ní ọmọ yín ní October wà náà mi ẹ dákun aláàjì mo fẹ́ rí yín ni láti ràn lọ́wọ́ ó kọ̀ kó lọ sùkúù mọ́ ní online ló ń ṣàfẹ́ máa ṣe pín sẹ́yìn òde wù mí mo ti fẹ́ rí yín ti pẹ́ ẹ dákun ẹ gbà mí ẹ fún mi nọ́mbà tí mo lè pè yín sí torí tọ́lọ́ ọ̀rọ̀ wà ẹ dákun torí tọ́lọ́ ń ta nọ́mbì ẹ jọ torí tọ́lọ́
ẹ ṣàánú mi mo fẹ́ jẹun rẹ̀ gbogbo àti amáyé náà sì jẹun ọmọ gbogbo tẹ fọwọ́ ní kójọ lágbára ọlọ́run kò ní pẹ́ẹ́dì lójú ayé yẹn jèrè rẹ̀ àti gbogbo àwọn tẹ kó sòdì pátápátá látòrí ẹ nọ́mbà wà tó fi dé kan lágídígbò lágbára ọlọ́run ọwọ́ bàjẹ́ ò ní báyìí tó ń tómi ẹkún mo fi ń bá yín sọ̀rọ̀. àwa náà ti rí pé ẹ ti ń sunkún àti rí pé ẹ ti ń sunkún. ẹ mọ̀ wọ̀rí iṣẹ́ Ìbàdàn rẹ̀ ń gbé. bẹ́ẹ̀ni. ẹ yọjú sí wa lọ́jọ́ Thursday tó ń bọ̀. ọ̀dà sà. tẹ́ bá ti wá dẹnu gate ẹ béèrè Idris. yóò mú yín dọ́dọ̀ mi. ọ̀dà sà ẹ ṣé mo dúpẹ́. ẹ pẹ̀lẹ́ ẹ jẹun ọmọ ẹ jẹun ọmọ láṣẹ Ọlọ́run. hello. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ o. yes sir. mo kí Fẹ́mi ọba àgùn. ẹ káàárọ̀ sà. pásítọ̀ mo ti kí aláàjì èmi tún yín ṣe o. àmín. ọlọ́run ọba yín ṣe ni wọ́n bá ní kẹ́ ẹ sọ ṣé ẹ̀yìn má lè dà. ṣé rí gbogbo àwọn nǹkan tí ẹ̀yìn rìnà fún wa látàárọ̀ ó kúkú ń yé wa àwa tá a lọ́gbọ́n àlágbára ni kí la wá fẹ́ ṣe. irú àwọn tí wọ́n ṣe kàmpé bí wọ́n ṣe àlè mú wọn àwọn ní wọn níjọba àwọn ní wọn lè lù kí la fẹ́ ṣe pẹ̀lú wọn. bá jẹ́ pé ẹgbẹ́ mi ló ṣe wọ́n lè gbé kókó tó kúrò bẹ́ẹ̀ wọ́n lè gbé ṣùgbọ́n eléyìí ẹ̀jẹ̀ àfihìlẹ̀ bẹ́ẹ̀ àti kálukú wa ń ṣe ọlọ́run wọn san fún wa ọ̀yọ́ ń pè wá ọ̀yọ́ ń wó sì pè wá délẹ̀délẹ̀ mo tọ́kàn mi lọ́kàn nìyẹn yóò dára fún wa. àmín sà àmín sà ẹ ṣeun. ó yá hello. ẹ káàárọ̀ sá o. ẹ káàárọ̀ o. yẹ ẹ kújọ́ mẹ́ta o. ọjọ́ kan pẹ̀lú. ẹ máa rí ṣe ẹ máa rí bá o. àmín àmín àmín. ọjọ́ dádì ní sáìdì òkè ògùn yẹn wọn ò gbọ́ rédíò yá rárá mo lọ lùdé lọ́dún odidi oṣù kan àtààbọ̀ tí mo lò bí èpè ìsínú ayé lórí. nígbà tí ẹ gbá gidigbo. ẹ wò ó àwa nẹ́tíwọ́ọ̀kì ní kí pé kí wọ́n tiẹ̀ máa gbọ́ bẹ̀ torí bí òkun ni wọ́n wà bẹ̀ yẹn wọ́n kàn láwọn bí ìgbà tí wọ́n wà ní òkun ni bí sáfìsì yóò ṣe wá tí wọ́n máa rí gbọ́ bẹ̀ yẹn ìyẹn gan ní ká mi lára. ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run ẹ̀mí dààmú ẹ̀mí ṣiṣẹ́ ṣe o lágbára ọlọ́run a kí gbogbo àwọn tó wà ń bẹ̀ ọ́n iṣẹ́ yóò ní tìṣẹ́ lágbára ọlọ́run ẹ̀mí fọmọ ṣiṣẹ́ ẹ̀mí fàyà ṣe o ẹ pẹ́ gbogbo dáadáa tẹ̀ máa ń ṣe ọlọ́run máa tì ní lẹ́yìn ní lágbára ọlọ́run ọ̀gá ẹ ṣeun. ẹ ṣeun. ó jọra gan. hello. ẹ káàsán. ẹ káàsán mà. iléeṣẹ́ rédíò àkìríkò níbàjẹ́ understanding láti rédíò àkìríkò. understanding tó ṣíwájú. mo wà kọ̀ọ̀gá mi. ní sáìdì tipa garaajì ní ẹ̀yìn bálàsì nẹ́tíwọ́ọ̀kì wọn ò débẹ̀. ibi tí bára garaajì yẹn gangan ló dé sábà ti yà yẹn kò débẹ̀ kò sí nẹ́tíwọ́ọ̀kì wa ń bẹ̀. àwọn èèyàn dẹ̀ ń kọ́ńpìlẹ̀ fún mi. ẹ bá wá nǹkan ṣe. a wá nǹkan ṣe sí i ni a wá nǹkan ṣe sí i ẹ jẹ́ ká gbọ́ ibi tí ẹ bá tó fẹ́ kó dé ni gbogbo ìṣọwọ́ rìlíìsì láńsẹ̀nsì rédíò sìn látọ̀dọ̀ NBC kò sí rédíò tí nẹ́tíwọ́ọ̀kì ẹ̀ dé everywhere mọ́ kò sí rédíò tí nẹ́tíwọ́ọ̀kì ẹ̀ dé ibi gbogbo mọ́ ó ti ní limitation tán fún rédíò kọ̀ọ̀kan tó bá sì gapá jù tó náwó jù tó lọ jámọ́ tẹlòmíì wọ́n sanction ẹ̀ so ìdí nìyẹn so tí ibi tí wọ́n bá ti gbọ́ wa lórí rédíò wọ́n lè gbọ́ wa lórí rédíò garden ẹnìkan lọ sórí fóònù wọn wọ́n download app rédíò garden ó wà lórí iPhone ó dẹ̀ wà lórí Android tí wọ́n bá ti download rédíò garden kí wọ́n tẹ àgídìgbò wọ́n á máa gbọ́ bí ìgbà tí wọ́n ń gbọ́ rédíò náà ni wọ́n lè gbọ́ direct lórí fóònù wọn ó yàtọ̀ sí Facebook o wọ́n lè gbọ́ direct lórí fóònù wọn wọ́n dẹ̀ tún lè gbọ́ kán connect ẹ̀ mọ́ through Bluetooth kán connect ẹ̀ mọ́ rédíò tí àwọn èèyàn máa gbọ́
ẹ lè gbọ́ ń bẹ̀ so nítorí òfin ilé NBC yẹn ló jẹ́ káwa náà tún dọ́gbọ́n yẹn irú gbogbo òkè ogun òun tẹ́ ẹ sọ yẹn wọ́n ń gbọ́ wa ń bẹ̀ The Prince ìlérò ló ti máa ń gbọ́ wa wọ́n ń gbọ́ wa jákèjádò tán bá lè gbọ́ wa seamlessly ní America ní London so it's everywhere Agidigbo is everywhere tí ẹ bá lè gbọ́ lórí conventional radios wa tá a ti ń lò ẹ lọ sórí Radio Garden ẹ tẹ̀ síbẹ̀ ẹ ṣeun. pẹ̀lú àwọn ètò tí ó sì ń jáde láfẹ́fẹ́ ń ṣe rédíò Àgídìgbò the sort research tó tún ṣe jáde sọ pé bí àwọn tó ń ṣe ìgbéléwọ̀n rédíò sọ pé Àgídìgbò #1 Radio Garden is not a Nigerian based application gbogbo rédíò tó wà lágbàáyé náà kó síbẹ̀ Àgídìgbò náà ni ó sì remain the first radio station òun ló wà lókè pátápátá inú àwọn rédíò tí wọ́n ń gbọ́ jù through Radio Garden throughout the southwestern part of Nigeria ní gbogbo ilẹ̀ Yorùbá Àgídìgbò ni wọ́n ń gbọ́ jù lórí Radio Garden #1 náà níbẹ̀ yẹn so ẹ̀yin náà lè máa gbọ́ ń bẹ̀ anywhere èèyàn kan ní alphabetically ní no èyí tí wọ́n tún alphabetically yàtọ̀ síbi kọ́ lọ pé the most listened radio station wàá ti rí ibi Àgídìgbò yẹn náà so thank you so much ẹ ṣe gan ni ẹ̀yin tẹ̀ ń sọ pé ká débì kan. hello ẹ káàárọ̀ sà ẹ káàárọ̀ sà ẹjọ́ ń torí ọlọ́mọ ní glaucoma inú ilé ni mo wà àwọn ọmọ méjì péré ni mo bí mo ti wá síbẹ̀ yẹn rí ní ọjọ́ kan nígbà tẹ́ ti tẹ́ láti ìlú òyìnbó tẹ́ ní ká wá sí ojú ọmọ mi ló kúnlẹ̀ tó bẹ́ẹ̀ tó ní màmá òun ní glaucoma pé ọmọ ẹgbẹ́ yín ni òun sì ní màmá òun ṣe tẹ́ni kò lọ gba ID card wa inú yàrá ni mo wà báyìí mi ò tí ì jẹun ẹ débi pé tán bá fẹ́ fún mi lóúnjẹ èyí tó jẹ́ ẹgbẹ́ yóò fún mi lẹ́ẹ̀kan lọ ní ọ̀sán mo wà nínú ilé mo ní mo fẹ́ wá wọn ni wọ́n á rí mi lórí rédíò mi ò jẹ́ káwọn ọmọ mú mi wá wọn ni wọ́n á rí mi lórí fóònù mi ò sì ní nǹkan kan mo wà nínú ilé ayé ti sú mi alájí ẹ gbà mí ọmọ ẹgbẹ́ yín ni mò ń ṣe mo náà ID card mo ní gbogbo. níbo ni sọ́ọ̀nù yín. òkè ìtùnú ni mo ti ṣe nígbà tó jí ìtìdé inú yàrá ni mò ń wá. àwọn coordinator yín ò wá yín wálé. wọ́n wá mi wálé ìjọ tí ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ wa tó tún pè mí wípé kí n wá dìbò ti dán ọmọ tó mú mi dání ó wà náwọn onígbàlẹ̀ náà ṣẹ́jú sí wọn lọ dìbò mi fún. ibi tó bá tiẹ̀ wù yín lẹ lè dìbò fún ẹ má wọrí nípa yẹn ibi tó bá wù yín lẹ lè dìbò sí but káàdì ẹgbẹ́ wo lẹ́lẹ́ ní lọ́wọ́. ID card Oriyomi farm ń bẹ lọ́wọ́ mi mo ní voter. ọmọ wo ló lè mú yín jáde. yo mo tiẹ̀ ń bẹ̀bẹ̀ gan wípé káwọn àbúrò mi tó mú mi wá mo sì pè wọ́n láàárọ̀ yìí. ẹ wo àwa bí màá ṣe réyàn tí ó mú mi wá ní aláìjí ojú. ẹ gbọ́ mi anybody tẹ́ ẹ bá rí tó bá lè mú yín wá anytime kàn máa mú yín bọ̀ nbí. ó dáa mo ti gbọ́ o. òkè ìtùnú ní zónù yín. wọn àdẹ béèrè yín that's fine ẹ má bọ̀ lẹ́nu ẹ má bọ̀ anytime bẹ́ẹ̀ ráyè lẹ́nu ẹ má bọ̀ bẹ́ẹ̀ ráyè lẹ́nu ẹ má bọ̀ lọ́la bẹ́ẹ̀ ráyè lọ́tùnla ẹ má bọ̀. ó dáa mo ti gbọ́ ẹ máa mú yín bọ̀ ẹ ṣe. ẹ já dàgbé. comrade Fẹ́mi Babalọ́lá Ọbágun ní orúkọ mi. honourable speaker. Ṣẹ́gun Ògúngbà yìí ni wọ́n jẹ́. Oriyomi Hamzat lórúkọ mi ẹ ṣeun o tẹ́ ń gbọ́ wá. erege laago 11 àárọ̀ lò láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.